Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara ó mọ jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Tó gẹ́gẹ́ bí ìṣe mi, kí ni mo tún mú wá ní àkókò yìí ni àgbélépọ̀tà. Èyí tí mo mú wá lákòókò yìí, mo ti ń mú oríṣiríṣi àgbélépọ̀tà wá tipẹ́, ṣùgbọ́n èyí tí mo mú wá yìí, àgbákò àgbélépọ̀tà ni. Ẹ̀dákẹ́dá tá a bí nínú obìnrin àbí èyí tí a fi abẹ gbé jáde nínú obìnrin, tó bá porí rẹ níbi, ọ̀run làlà, ìwọ ni ó jàkàrà rẹ̀. Kò ṣẹ̀ṣẹ̀ ńbẹ̀, ìwọ ṣá má ro tèèyàn níbi. Ó dáa púpọ̀ fún ẹ̀yin tí ẹ bá wà ní ìkàn, bóyá ní ìsọ̀rí ibì kan tẹ́ jẹ́ ìkàn. Ohun tí mo ń sọ nípa ìkàn ni wípé bóyá o jẹ́ adarí níbì kan, àbí o jẹ́ olókìkí níbì kan, bóyá akọrin, sọ̀rọ̀sọ̀rọ̀, àbí èèyàn kan tí ayé dá mọ̀. Ṣo mọ̀ wípé a ò lè tẹ́ gbogbo ayé lọ́rùn. Nígbà tí àwọn kan bá nífẹ̀ẹ́ rẹ, bẹ́ẹ̀ làwọn kan yóò sì máa kórìíra rẹ. Gbé àgbélépọ̀tà yìí jura kán mọ̀ pé akọni ọ́, ọkùnrin lò ń ṣe. Kí làwọn nǹkan tí ó máa bá mi wá? Yorùbá bọ̀ wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Èyí mo wí yóò mọ dodidi tó bá jọ ní làákàyè láti fi tú. Lọ bá mi wá ewé ìrókò àti ọ̀tá inú ìrókò. Ewé ìrókò àti ọ̀tá inú ìrókò. Àwọn eléwé ọmọ lékúlẹ́jà, wọ́n ń ta ọ̀tá inú ìrókò. Má sọ fún mi pé o ò dá mọ̀. Mo sì lè ṣàfihàn rẹ̀ fún ọ tó bá ti yá. Bá mi wá èso apá. Èso apá sọ fún àwọn eléwé ọmọ wípé o fẹ́ ra èso apá. Mo lè ṣe àfihàn rẹ̀ náà fún ọ. Bá mi wá èpo igi òrúrù. Èpo igi òrúrù. Ó yá. Bá mi wá àkàrà díndín ẹyọ mẹ́ta. Fi odidi atare kan tẹ́lẹ̀ apẹ. Kó àkàrà yìí lé lórí. Kó èso apá lé lórí. Lẹ́yìn náà, wàá kó èpo òrúrù sí. Wàá fi ọ̀tá inú ìrókò náà tẹ́lẹ̀. Ewé ìrókò ni ó kó fi borí ẹ̀. Ó di jíjó. Ọmọ ìyá mi tó bá jó tán, lílò rẹ̀ ré o. Tó bá ti lọ̀, tó ti kúná, dá ẹ̀tù yìí sí ọ̀nà méjì. Tó bá ti dá ẹ̀bù yìí sí ọ̀nà méjì, apá kan pò mọ́ ọṣẹ dúdú. Èyí ó mọ fi wẹ̀ ní bí oṣooṣù. Apá kejì, ẹ̀bù tó kù nílẹ̀, wàá fi sín-gbẹ́rẹ́ mẹ́sàn sórí rẹ̀, wàá sì kùn, wàá fi kùn. Wàá máa fi ẹ̀bù yìí fọ́ ẹ̀kọ mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó ti di ọ̀nà mẹ́ta tí a lè gbà lò bẹ́ẹ̀. Wàá fi sín-gbẹ́rẹ́ ẹyọ mẹ́sàn sórí. Wàá máa fi fọ́ ẹ̀kọ mu, ó di méjì. Wàá sì máa fi ọṣẹ yìí wẹ̀, ó di mẹ́ta.
gbólóhùn rẹ̀ rèé o. Ní ìgbà tí o bá ń sín gbẹ́rẹ́ àti ìgbà tí o bá ń mu ẹ̀kọ pẹ̀lú ìgbà tí o bá ń fi ọṣẹ wẹ̀, wàá máa wí pé ẹni tó bá dárí sọ apá apá, ẹni tó bá dárí sọ ìrókò á kò ó, ẹni tó bá dárí sọ òrúùrù wọ́n á ru òkú rẹ̀ wálé, ẹni tó bá dárí sọ èmi láńgbájá ọmọ láńgbájá, èmi ni kí n jẹ àkàrà rẹ̀. Kò jù báhun lọ. Jẹ́ kí àníyàn rẹ dáa. Má bá ènìyàn jà. Jẹ́ kí àgbélépọ̀tá jà fún ọ. Tí ajá bá nẹ́ni lẹ́yìn á pa ọ̀bọ. Ẹni tán ń jà fún kì í jà, bẹ́ẹ̀ lẹni tí à ń wò kì í wòran. Má bá ẹnì kankan jà, má sì lérí mọ́ ẹnì kankan. Kò jù báhun lọ títí dìgbà míì tá ó tún pàdé èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín Ọláwálé ọmọ Ewéjẹ́. Ẹ mọ́ gbàgbé bí mo ṣe mọ́ ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ ẹ follow mi. Ẹ comment ohun tí kò bá yé yín, n ò jọra mi lójú, n ó ṣàlàyé rẹ̀ fún yín. Ẹ like nítorí kúṣẹ́ òun ni iṣẹ́, gbérè òun ló mórí ọmọdé yá. Ẹ share kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jàǹfààní rẹ̀, nítorí wípé ohun tó dáa kò sí fún èèyàn kan, àti wípé èèyàn kan kì í jẹ́ àwádé, àgbájọwọ́ òun la fi ń sọ̀yà. Ẹ jẹ́ kí àwọn ẹlòmíì tún jàǹfààní lọ́pọ̀lọpọ̀ láti ọwọ́ yín nípa share káàkiri. Tí ìwọ bá ṣẹ̀ṣẹ̀ rí mi fún ìgbà àkọ́kọ́ tí ò ń darapọ̀ mọ́ ìkànnì yìí, má gbàgbé àti subscribe kó follow mi, nítorí wípé iṣẹ́ tó dáa ló ń jáde lórí ìkànnì yìí. Títí dìgbà míì tá ó tún pàdé, ire o.